Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi ní orílẹ̀-èdè àgbáyé. Ẹ kú ojúlọ́nà sinimá kan tí ó lalẹ̀ wù tí a sì ti mọ̀ káàkiri gbogbo àgbáyé. Sinimá yìí lékè ńkà, ó lágbára gidi gan. A pe orúkọ sinimá yìí ní Olè Ńlá. Olè Ńlá jẹ́ sinimá àgbéléwò tí ó ládùn tí ó lárinrin. Àwọn àgbààgbà òṣèré àwọn ló kópa nínú sinimá yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ má ṣàì gbàgbé láti tẹ subscribe button fún àǹfààní láti máa rí sinimá wa wò lóòrèkóòrè. Ẹ má ṣàì gbàgbé láti tẹ aago tó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button fún àǹfààní láti jẹ́ ẹni àkọ́kọ́ tí ó máa rí sinimá wa wò nígbà tí ó bá jáde. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di ní àṣẹ Èdùmàrè. Orúkọ mi ò yípadà, èmi tiyín tòótọ́, ọmọ Aláyọ̀.